Mo kí gbogbo wa kú dédé àsìkò yìí o. Omedim family, we unite to excel. Mo ti gba call bí méjì mẹ́ta láàárọ̀ yìí tí wọ́n sọ wípé àwọn èèyàn kan, bóyá ẹ jẹ́ kí n wò text message tó send sí mi, wọ́n ní ADB Dayo ní ó porúkọ ara ẹ̀. Mo mọ̀ pé fake name náà ló máa jẹ́. Ó ń pe àwọn èèyàn pé kó send details lórúkọ Omedim. Scammer ni o. Nọ́mbà tó fi ń pè wọ́n ní 09130187770. ẹ jọ̀ọ́ ẹ bá mi share, mo fẹ́ kẹ́ lot of people rí. Ẹ jẹ́ kí n gbé nọ́mbà yẹn síbẹ̀ kẹ́ lè rí nọ́mbà yẹn. Scammer ni o. Message lára àwọn message tí wọ́n send sí mi lélẹ́yìn. So ìmọ̀ bóyá ẹ bá mi rí bẹ́ẹ̀ yẹn. So ọlọ́run jẹ́ ADB Dayo tó ń pè àwọn èèyàn, ó ti show dáadáa bẹ́ẹ̀ yẹn. Ó pe àwọn èèyàn tó ń sọ fún wọn pé Omedim ní meeting, pé kó send details wọn. Scammer ni o. Scammer ni. Ẹ jọ̀ọ́, scammer ni. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ má fall into that trap. Official line Omedim ni a post sókè ńbẹ̀ yẹn. Official line Omedim is 0805-183-0820. Anything outside that kì í ṣe Omedim o. Scammer ni. Official line Omedim méjì ni. Eléyìí tí mo pè fún yẹn ló máa ń wà lọ́wọ́ mi. The other one yẹn a lò for some time. Ó dẹ̀ ní reason tí a ṣe lò. So tí anybody bá ti pè yín tó bá ti yàtọ̀ sí èmi Fọlá Ọ̀nàsànyà, I'm the coordinator general and the founder of Omedim. So tí anybody bá ti pè yín pẹ̀lú another number pé kẹ́ wá sanwó síbì kan tí ó dẹ̀ ń ṣe account Omedim. Omedim ní bank account mẹ́ta pẹ̀lú UBA. So anyone bẹ́ẹ̀ orúkọ Omedim ló máa gbé jáde. So tí ó bá dẹ̀ ti ń ṣe orúkọ Omedim ló gbé jáde, scam ni o. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ má fall into that trap o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí láàárọ̀ yìí tí ẹ pè mí sí àkíyèsí yẹn. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ dáadáa so that àwọn members wa wọ́n máa lè rí, wọn ní lè fall into that trap. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ má fall into that trap o. Mi ò ní kéèyàn kankan lọ gbowó lọ́wọ́ èèyàn kankan o. Whoever tó bá jẹ́ pé wọ́n bá wa ń ṣe weekly meeting tá à ń ṣe online, wọ́n máa mọ àwọn procedures wa. Anywhere tẹ́ bá wà ní a ní chapters to cover tó dẹ̀ ní àwọn èèyàn tí wọ́n ti ní team ńbẹ̀. So if at all they want to do anything, team leader wọn àbí coordinator wọn àbí admin wọn ní chapter yẹn ló máa sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wọn. Ẹ má jẹ́ kéèyàn kankan lọ defraud yín o. Èmi Fọlá Ọ̀nàsànyà, mi ò ní kẹ́nìbọ̀dì wá gbowó lọ́wọ́ yín o. Mi ò ní kẹ́nìbọ̀dì wá gbowó lọ́wọ́ yín o. Mi ò ní kẹ́nìbọ̀dì wá gbowó lọ́wọ́ yín o. And any number tó bá ti yàtọ̀ sí number tí mo post síwájú yẹn, tí ó bá béèrè anything lọ́wọ́ yín lórí Omedim, mi ò mọ̀ ń pa o. This is disclaimer leléyìí o. Mi ò mọ̀ ń pa o. Because a lot of people ní kíní yẹn náà ti ṣẹlẹ̀ toward last year tí wọ́n lọ defraud àwọn èèyàn. Mo ṣe kíní náà gbà yẹn pẹ̀lú ẹ̀ náà 1 or 2 people fall into that trap. Mi ò ní kéèyàn lọ gbowó lọ́wọ́ anybody o. Mi ò ní kéèyàn lọ gbowó lọ́wọ́ anybody o. Èmi Fọlá Ọ̀nàsànyà, mi ò ní kéèyàn lọ gbowó lọ́wọ́ anybody o. Tàbádẹ́ni tó solicit pé bóyá ó need assistance fún Omedim, Omedim account ní kẹ́ sanwó sí. A ní Omedim account mẹ́ta la ní. A ní project account, a ní main account, a ní account 2. And account 2 gan, ó ní àwọn tó ń sanwó, ó ní àwọn tó ń fún wa ní tọ́rọ́kọ́bọ̀ síbẹ̀. Kìdí ẹni tọ́rọ́kọ́bọ̀ gan, change díẹ̀díẹ̀ tó ṣe kinní ni. So àwọn account 2 nìyẹn. Account 1 ni main account wa. Project account ní àwọn account nǹkan tí a bá fẹ́ ṣe. Tàbárẹ́ anybody tó bá fẹ́ ràn wá lọ́wọ́, you can call this number tí mo fi síbẹ̀ yẹn. I send account details wá fún yín. Mi ò rán ní kankan ṣẹ́ pé kó lọ gba owó lọ́wọ́ Omedim o. Àmì lọ́wọ́ lórúkọ Omedim.
ìpè yẹn wá mo dẹ̀ ń láti sáré ṣe mẹ́sẹ̀gì yìí. In fact mo ti fẹ́ gbàgbé gan, èèyàn kan tó tún ṣẹ̀ṣẹ̀ pè mí sí ló jẹ́ kí n rántí because mo wà ní farm. Ẹ jọ̀ọ́ torí tọlọ́hun mo fi Ọlọ́run bẹ̀ wá, mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jọ̀ọ́ torí tọlọ́hun ẹ má jẹ́ ká fall victim àwọn èèyàn tí à ń sọ yìí o. Farm ni mo wà, ẹ lè rí farm ni mo wà tí mo ti tí ẹni yẹn ti remind mi pé àwọn tó gba kinní kankan bí mo ṣe ẹ jẹ́ kí n sáré ṣe o. So torí tọlọ́hun ẹ jọ̀ọ́ ẹ bá mi share, ẹ jẹ́ kí a lot of members kí wọ́n rí, ẹ jẹ́ kí a lot of members kí wọ́n rí o. Anybody tó bá need assistant wa kó pe nọ́mbà wa tó wà ń bẹ̀ yẹn, nọ́mbà wa wà ń bẹ̀, I'll send account details sí, a sanwó sí account Omedim ni, account Omedim. Tẹ bá ní account tẹ ní detail tó bá fún yín, tẹ bá ti tẹ̀ tí ò bá ti gbé orúkọ ọmọ Ẹ̀pẹ́ division movement wa, scam ni o. Fọlá Ọ̀nàsànyà mo yọra mi nínú ẹ̀, mi ò mọ̀ ń pa o, mi ò mọ̀ ń pa o. À ń fún ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣé mo dúpẹ́, ọwọ́ ò ní kún yín o, ipá ò ní kún yín o. Fún ẹ̀yin tí ẹ ń ṣe wá láàánú, ipá ò ní kún yín, àtẹ̀yin tẹ́ ẹ ń send àwọn nǹkan sí wa pé ká máa fún àwọn less privilege, gbogbo yín pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín. Ibi tí ẹ ti mówó yẹn jáde ẹ máa mọ̀ bẹ̀, ṣùgbọ́n kò ní tán bẹ̀. Ẹnu àpò yín kò ní dán, máa dọ̀tí ni, torí ẹ máa rówó mú bẹ̀ lójoojúmọ́. So ẹ ṣé gan. Fún ẹ̀yin náà tẹ́ ẹ ràn wá lọ́wọ́ one way or the other, tẹ́ ẹ ń send àwọn nǹkan tẹ́ ẹ ní sí wa, ẹ ṣé mo dúpẹ́ o. Fún ẹ̀yin tẹ́ ẹ máa pè, tẹ́ ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ tẹ́nibọ̀dì bá fi any number pè yín lẹ́yìn nọ́mbà official number Omedim, scammer ni o. Ẹni yẹn lóhun ADB Dayo, nọ́mbà ẹ̀ ni mo ti show síwájú yẹn, tó nọ́mbà tó send sí mi. Torí Ọlọ́run mi ò rán ẹnì kankan iṣẹ́ o, mi ò rán anybody iṣẹ́ pé kó lọ gbowó fún mi o, mi ò rán ẹnì kankan iṣẹ́ o. Ẹ ṣé o. À ń fún ẹ̀yin tí ẹ máa rí fídíò for the first time, nǹkan kan náà lẹ máa fi rí. Ẹgbẹ́ wa ni ọmọ Ẹ̀pẹ́ division movement. It was formed in 2013. A wà fún Ẹ̀pẹ́ division. Our vision is to see Ẹ̀pẹ́ division. So our vision is to see Ẹ̀pẹ́ division without indigenous network ní farm ni mo wà, ẹ má bínú. And our mission is to bring our people in Ẹ̀pẹ́ division together to foster love and unity, to assist the school children, youth and the aged, and every other thing that can assist us as a division. And we are to be a mouthpiece fún Ẹ̀pẹ́ division. So gbogbo nǹkan tó lè mú Ẹ̀pẹ́ division lọ sókè ni à ń gbìyànjú ẹ̀, là ń pariwo lórí, là ń ṣe. Wá dẹ̀ ṣe ń ṣe, Ọlọ́run jẹ́ ká rí result. Ẹ jọ̀ọ́ ẹ darapọ̀ mọ́ wa, ẹ search fún wa lórí Facebook, ẹ search fún wa lórí anywhere tẹ́ bá ń gbé. A ní àwọn branches káàkiri all over the world. Anywhere tẹ́ bá ń gbé, ẹ pe nọ́mbà tó wà ń bẹ̀ yẹn, àbí kẹ́ send WhatsApp message sí mi. Tẹ́ bá ti sọ ibi tẹ́ ń gbé, màá fún yín ní líǹkì WhatsApp líǹkì chapter tó wà lọ́dọ̀ yín, tẹ́ máa lè join online meeting wọn. So from there ẹ lè mọ ibi tó ti ń ṣe physical meeting. Gbogbo ìgbìyànjú wa ni láti ran Ẹ̀pẹ́ division lọ́wọ́, láti make sure pé Ẹ̀pẹ́ division ó dọ́gba pẹ̀lú Lagos Island, àwọn divisions tó kù, Ìkẹjà division, gbogbo wọn ló ti já wa sílẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run a máa bá wọn, a máa kọjá wọn. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ wá lẹ́ẹ̀kan sí, mi ò rán anybody pé kó wá gbowó lọ́wọ́ on behalf of Ẹ̀pẹ́ division, ọmọ Ẹ̀pẹ́ division movement Omedim. Whoever tó bá fẹ́ fún wa ní owó àbí ó fẹ́ fún wa anything, ẹ chat pẹ̀lú nọ́mbà tó wà lókè yẹn, account àdẹ̀ máa fún yín. Ọmọ Ẹ̀pẹ́ division movement ló máa gbé jáde, UBA. So ẹ ṣé, God bless Omedim. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Fọlá Ọ̀nàsànyà. Ẹ ṣé mo dúpẹ́ o, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. And that reminds me again, fún ẹ̀yin tí ẹ máa ń lo YouTube, ẹ jọ̀ọ́ ẹ lọ bá a subscribe sórí YouTube wa, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ lọ bá a subscribe sórí YouTube wa, ẹ lọ bá a subscribe sórí YouTube wa, kẹ́dẹ̀ bá a wo àwọn nǹkan tó wà ń bẹ̀. Ẹ bá a subscribe so that subscription wa á lè máa ga dáadáa, kẹ́dẹ̀ tẹ notification bell yẹn so that ẹ lè máa rí àwọn update wa bá bá ṣe ń jù síbẹ̀.